Alhaji ọmọ mi tí ó wà nídìí kámẹ́rà Sọfíátù Àjọkẹ́ ọmọ àlùbáríkà mọ̀ bọ̀ Sọfíátù jẹ́ kí Alhaji ṣàdúrà fún ẹ mọ̀ bọ̀ báyìí mọ̀ bọ̀ wájú bàbá ẹ̀ báyìí bẹ̀rẹ̀ kálájì bí ó bá ṣe báyìí Alhaji ẹ máa ṣàdúrà fún ọmọ yìí àtàwọn ẹ̀gbọ́n ẹ̀. Sofia Olúwa mi ó jádùá rẹ̀ gbà. Àmín. Ọlọ́run ṣe ọlọ́mọ àlùbáríkà. Allahumma Aisha ló kọ àǹtí ẹ̀. Àti Aisha. Bọ̀dá rẹ̀ Idris. Àti Idris. Àbúrò tiẹ̀ Balikis. Olúwa mi ó ṣe yín lólú ọmọ. Allahumma àmín. Àti Balikis tó jẹ́ àbúrò lẹ́yìn tiẹ̀. Olúwa mi ó ṣe yín lólú láyé. Allahumma àmín. Ẹ̀wọ̀ Olúwa mi ó ṣe yín lólú láyé. Àmín náà yà Allah. Sallallahu alaihi wasallam. Èyí tí ọmọ tó bá ti support àwọn òbí ẹ̀ tinútinú. Tó sì dúró tí wọ́n tọkàntọkàn. Ọlọ́run kì í darú ọmọ bẹ́ẹ̀ láàmú kó tó di pé yóò dẹni gíga nù ayé. Allahu Akbar. Bó ṣe ń tẹ̀lé ìdádì ẹ̀ yìí lọ́tún lósì gbogbo prógámù oríṣiríṣi tẹ́jọ́ ń lọ náà fi hàn mí. Olúwa mi ó jò ní àlùbáríkà. Allahumma àmín. Olúwa mi ó jò ní àlùbáríkà. Allahumma àmín. Orí àpèsìn lórí ìdí ó jẹ́. Àmín o. Kò ní dorí àmúsìn láyé. Àmín. Torí pé ògo ẹ̀dá ojú méjì lọ. Ògo ẹ̀dá ojú méjì lọ. Allah. Sọfíà ògo àpèsìn ògo náà ni. Ògo àmúsìn ògo náà ni. Allahu Akbar. Kórí wá ṣe ẹ lórí àpèsìn. Àmín. Ká má dààmú sílẹ̀ ìwà ọ̀la. Àmín. Àmín. Kórí kó ṣe ẹ lórí àpèsìn. Kó má dààmú sílẹ̀ ìwà ọ̀la. Àmín. Orí àpèsìn lórí ìdí ó jẹ́ òní lórí àmúsìn láyé. Àmín. Tàwọn ẹ̀gbọ́n ẹ̀ tàbúrò ẹ̀ gbogbo yín wọ́n ti kó pọ̀. Àtẹ̀gbọ́n àtàbúrò tí gbogbo yín jọ ń jẹ́ ọmọ mọ́tàgbà brọ́dà wa mọ́tàgbà mọ́lẹ̀. Olúwa mi ó sin lálá àlùbáríkà ọmọ. Allahumma àmín. Ọlá bismillahir rahmanir rahim. Àmín. Tasomtu bidini sa'atul jabarut. Àmín. Watasomtu bi rabbil malakut. Àmín. Watawakkaltu ala Allahi alladhi la yamut. Àmín. Allahumma isrif li wa bawakina ya sararo da wa najmi min tani wa tawhuni. Àmín. Bilufika ya latif ya habiru innaka ala kulli shay'in. Àmín ya Allah. Birahmatika ya arhamar rahim. Àmín. Àmín. Al-Fatiha. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Ar-rahmanir rahim. Maliki yawmiddin. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين لا حول ولا قوة إلا بالله ẹ ṣeun Alhaji Ọlọ́run ó wò wá pọ̀ Ọlọ́run ó wò wá pọ̀ mo dúpẹ́ o ẹ ṣeun.